ebi ta pa lo ni gunu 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 eji omo alumi ebi ta pa lo ni gunu iyen de ebi ta pa lo ni gunu ebi ta pa lo ni gunu eji omo alumi ebi ta pa lo ni gunu apekejo ba to di le olojo bi oni ti sodun iyen da obolodun sodun iyen do dide de ko ba wona se ti e ba bo ninu re iyen da omele o sodun eya jo peju se temi ni babo olodun ti sodun loni o po odun iyen da o omo ladi ti alaji taofiki alasha atolu dasile to flood international nigeria limited ni sodun loni mo ba ejo iyen da oni fodu eyi ta se mo lolo lo mo ba baba ni iyen da igbale re leni awole re leni iyen da oni ba won ti mu gbe sanu bi o se bi omo aye oni ke fofo oni kawo lori baba mi iyen dada ku mo ta mi ase emi ori wu ti o le fi bu ni to ba fe sore ni ma nka mi lara ipo ninu re ni to ti ni wa re iyen da bi ka be ri ba dele re yo ba ta banu ni bi ka ba ri ba dele re yo bu kele iyen da o ti wa sodun eyi oni ri mu gbe sanu bi o se bi omo abuku oni kan o ni dagba ya iyen da bi ta pa lo ni gunu ebi ta pa lo ni gunu omele aku odun o omo alumi ebi ta pa lo ni gunu iyen da le oko odo bi re to ba olaye bodun ba ti je ja ko lodun ku odun baba mi iyen de ni fodun eyi so pin lolo lohun oba bami yen da ojo ni ti o laye laye o sa ni baba mi yen da o ape ka be yen ba se mo ti ni se pe ni taufiki yen da o ni fodu eyi sa se mo o sa ma alajo sa ma e mo je mo yo lokun oni lojo bi eyin oba yin laye oya je wa rele baba re to bi olomo ejalumi omo tapa to ni ikunu ejilalumi le omo faro dane kuli kuli te ba n gbo ti lo n pake pake nji gan te n pa moru won bo lo weyin igba won bo lo weyin iyen da ejilara kile gbe yin kami lori fun ekun tapa n o le su awe tapa n o le gba bami iyen dajo badoku tapa won ni sile olubakore baba tani bani ra bara oyin iyen da bara oyin so won iko owu to opo ibe nbe ni tapa ajolu ogodo ejare do kare boya nile olubi ti omo ni gba rufun fe ejalumi lema faro dane kuli kuli tapa tambolo ibe tapa tambolo ibe iyen da taraba mi da ibe tapa tapa ejinene babo tapa tapa ejinene babo baba mi iyen da se wa ki oni kiki asani emi ti mo yore yore ti mo yen tapa lale ebi mi e pe ki lo tuba iyen da lu tuba ata tuba timati tuba ipa ntoro tolohun oni tuba lojo bi otete bojo eri mo boni otete lemo paro dane kuli kuli ile kan bele ya mi ya kan ba mi yen da ile baba ti ji ka ma sara wa lo mi lo ni baba mi yen do ni fodun eyi sa se mo ba mi yen da ojo oni ti olaye laye ota ti ba wa le ti oba duro lagbara lawura bi odo ni o ti gbe lo abuko ni kan olo won ni pa olekun iyen da omo ti oku fi sile lai dagba olohun ba nka wo gba baba re babo ninu re to si ni wa re baba ti e fi gba kan bo kan nu e
emi ape ke ajo bada emi mo ki fun tojo bi eyin korije pelaye ye ya muludu se nbaye tojo babo mi lo